Ta ló ti gba PPP ẹ̀? Ta ló ti gba PPP ẹ̀ nínú yín? Ẹni tó gbọ́ tó lẹ́nìkan ò gbọ́n òun gangan ní bàbá òun. Ẹ kéde mo ti sọ fún ẹ pé kó má kì mí mọ́. Mo ní kó má kì mí mọ́. Sọ́wọ́n mẹ́mẹ́ ni. Pé mo tún kí n káà ló ti dẹjọ́ wa. Bí tó kúrè bílẹ̀ ìṣe tó sáà mọ iye àwọn tá à ń gbẹ́nu lẹ́yìn ẹ̀yin méjì tó kù lélẹ̀ tí ẹ̀ ti gba PPP ẹ̀ kú. Ẹ tútù. Ó wà very very important kó o lọ make sure kó gba PVC torí one vote tiẹ̀ ó lè gbé yìí wọlé one vote tiẹ̀ Ó tún lè gbé yàn nílẹ̀. A fẹ́ kọ́rọ̀ ọmọ bọ́ sí i. Ṣó gbọ́ trace and battery. Buffalo máa gbọ́ yín, ọ̀nà máa fi ń ṣe yẹ̀yẹ́. Buffalo máa gbọ́. Aláìláàkáyè. Doris máa gbọ́, ẹ̀wá 88. Ti gba PVC dìbò fún Aṣíwájú.